Academy of Islamic Propagation. Academy. Ẹ máa ṣiyè méjì ajílétí fm tó kalẹ̀ sókè ìgbádùn gàǹbarí nílùú ògbómọ̀ṣọ́ oná ọ̀lẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ náà sì ni orí ètò ọkọ̀ làláwà bá a ti ṣe máa ń ṣe nu ni mo ti lálejò mo lẹ́ni ńlá kan lé agbára pẹ̀lú mi àfáà yusuf adépọ̀jù tí wọ́n jẹ́ aṣáájú ìjọ akadip nàìjíríà ní gbogbo ibikíbi tó bá kalẹ̀ sí òun náà ni wọ́n wà nílé agbára pẹ̀lú mi àwọn ẹlẹgbọ́n tán sọ̀rọ̀ tán torí ẹlòmíì ọmọ òkè kínní yìí ọmọ ti fẹ́ẹ́ dàrú àbíbo ló bá ń gbé sí òun náà lẹ ti gbọ́n bẹ́ẹ̀ ṣe wá sọ kókó kan tí mo rí pé ẹ̀sọ́ tí ẹ fàyọ tí mo rí mú bẹ̀ tí mo mọ̀ pé àwọn aráalé náà wọn ó ti mú bẹ̀ ni pé gbogbo wa tá a bá pera wa ní múmì ná a gbọ́dọ̀ mọ̀ pé ànábì ìsà àlẹ́ ìsọ̀láàtú wàsálàm tí í ṣe Jesus Christ gbogbo wa la gbọ́gbọ̀ nígbàgbọ́ nínú ẹ̀ pé òjíṣẹ́ ọlọ́run ni ẹni ọlọ́run ni ìbéèrè kan tí wọ́n á bẹ tí ń tùbí yín báyìí mo gbọ́ ni èmi ẹ̀ tí ìgbà ẹ̀ tí ìgbọ́ lẹ́nu yín báyìí mo sì mọ̀ pé àwọn aráalé kọ̀ọ̀kan náà wọ́n ti máa gbọ́ mo gbọ́ pé gbogbo ohun ti ń bẹ nínú bíbélì láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí kódà gbogbo àwọn iye tí wọn bá ti mọ kọhun ẹni ń bẹ lórí yín ṣé lóòótọ́ ni. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Ìbéèrè ńlá ni ẹ béèrè. Ètò sì ṣokùnfà ẹ̀ náà ni pé nígbà tí a ń dàgbà bọ̀ a wá máa ń gbọ́ lóríṣiríṣi pé wọ́n ń pèpè sójú ọ̀nà nígbà míì àgbọ̀ tí wọ́n mọ ní sáré owó àgbà ìgbàlà sáré owó àgbà ìwòsàn sáré owó àgbà ìdáǹdè tó ń bẹ lórúkọ Jésù. A wá wò pé àwa mùsùlùmí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ká wá ìmọ̀ látijọ́ tán bá ti bí wa báyìí ká mọ ká wá ìmọ̀ títí tá a fi jáde kúrò láyé ni kódà bó ṣe jẹ́ pé bá lọ sí ilẹ̀ China torí pé nígbà náà wò pé ilẹ̀ China ó jìnnà ju lágbàáyé nígbà tá a rí eléyìí ó jẹ́ ẹ̀kọ́ torí pé ó ṣe dandan fún mùsùlùmí láti mọ ṣèwádìí. Àwa wò pé tá a bá wá wonú bíbélì náà àìmọye ọ̀nà níbìkan nínú ìwé Thessalonica kínní orí karùn ẹsẹ̀ kọkànlélógún 1 Thessalonians 5:21 bíbélì ni ẹ wá ohun gbogbo dájú ẹ wá di ètí ṣe òótọ́ ọ̀rọ̀ mọ́ nínú ìwé Isaiah orí kínní ẹsẹ̀ 18 Isaiah 1:18 wọ́n ní ẹ wá ẹjẹ́ kájọ sọ àsọyé pọ̀ ìyẹn ló wá ṣokùnfà tá a fi ní ọ̀dà gbogbo òwe yìí àwa náà need láti ṣe research a need láti mọ̀ ń pa ẹ̀ a need láti kà á nínú àánú Ọlọ́run gẹ́gẹ́ bí iṣẹ́ tó jẹ́ pé nítọ́lọ́ bá fi rányàn bọ́lọ́ bá ti fi nǹkan rányàn ó máa rọrùn dandan ni ó gbọ́dọ̀ rọrùn so ìyẹn náà ló fà táwa náà fi wá ṣe research tá a fi wá di pé a ní ìmọ̀ lórí bíbélì gẹ́gẹ́ bí a ṣe. Ṣé pé lóòótọ́ ni tán sọ ń pa yín. Kò sí rọ́ńbẹ̀. Èmi náà ti gbọ́ lé nítorí pé fúnra yín lẹ sọ kì í ṣe wọ́n ní wọ́n pé mọ́. Àwọn aráalé náà sì ti ń gbọ́ ṣe mọ̀ pé tá à ń gbọ́ tẹ torí èmi ti ní mò ń dúró dè mo ti fi sínú rẹ̀ pé n ó bí yín gbogbo aráalé náà ni ó sì gbọ́ so ń gbà tẹ ti sọ fún mi ó dàbí pé bóyá ẹni tó ròyìn yín bí wọ́n ti ṣe sọ́nà ni ẹ̀yin náà ti dá wọ́n wíhun nígbà tẹ̀ ń ṣàlàyé àfáà yusuf adépọ̀jù ẹni ọmọ bíbí ìpínlẹ̀ ọ̀ṣun ìyún nílùú ìlú òbú ni tí mi gé mọ́ yín lẹ́nu lẹ́ẹ̀kan ni pé ibi mò ń bọ̀ wá bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ náà mo sì ti dé a wá rí yín ní ògbómọ̀ṣọ́ kí ló dé o kí lẹ wá ṣe abẹ́kan wa kí wa ni. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Mo máa ń sábà bá àwọn èèyàn ṣàwàdà kan pé tá a bá ti mú ìlú òbútan ìlú mi ògbómọ̀ṣọ́ tún ni àwọn èèyàn dẹ̀ máa ń wò pé kí ló fà á ògbómọ̀ṣọ́ ni mo dàgbà sí ibẹ̀ ni wọ́n bí wa sí eléèlò ṣokùnfà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí gẹ́gẹ́ bí ìpàdé tí Academy of Islamic Propagation tá a ṣe Akadip Nigeria a ní ọkàn pé a gbọ́dọ̀ ṣe wáàsí ní ìlú mẹ́fà wáàsí àrágbá yamuyamu ní ìlú mẹ́fà ìlú mẹ́fà tá a wá ti láṣe wáàsí àkọ́kọ́ aláṣẹ ní mọ̀wé eléyìí tá a ti ṣe sẹ́yìn ẹlẹ́ẹ̀kejì aṣẹ́ nìbàdàn ní Adamasingba stadium a ti ṣe sẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta ní Lẹ́ṣà a ti ṣe sẹ́yìn ẹlẹ́ẹ̀kẹrin ní Ìkẹ́rẹ́ Èkìtì a ti ṣe sẹ́yìn ẹ̀ẹ̀karùn léyìn tá a ṣe níjẹ̀jọ ní ìlòbù ìlú mi àkọ́kọ́ nìyẹn a ti jí sẹ́yìn ẹlẹ́ẹ̀kẹfà tó wá jẹ́ ìlú yín kejì ìlú mi kejì tàbí ṣe àgbárọ̀ ìtó pé gbogbo wá sí mẹ́fẹ̀ẹ̀fà yẹn òun náà ni ògbómọ̀ṣọ́ a wá láti wá fi ọ̀rọ̀ ọlọ́run bọ̀ wá a wá láti wá jẹ́ káwọn èèyàn mọ
iyato to wa ninu okunkun ati imole awa lati je kawun eyan opolopo awon eyan wa ninu nkan ta npe ni igbekun bondage olodumo fi wa sinu bondage esu amina awa lati wa tan imole kawun eyan ri wi pe olodun nikan leyan mo sin iyan bodo mo sin omo ede eniyan so ide niyan wa si awa gbe kale gbogbo eda pata gbogbo eyan pata la wa pe pelu ogun olodun ni ase olodun ni ilobu awon metalelogun ni won lawon darapo mo islam lati nu esin mi be ni be esin nigba ta delesha awon mokanle logota 61 lawon na darapo mo islam ni mawe awon marun ni badan awon 29 ni kere awon 21 bi olodun se ni o nlo wa niyan fun ise re awa polongo oro olodun e wa fi oro olodun bo wa ka yo ka mo pelu alaafia ni pele kutu lai si ifipamu ni sinu esin alhamdulillah rabbil alamin tuje tun so feyin se ohun afa yusuf adepoju oni en gbo yi ti won je alase olori academy nigeria o le tin gbo iteyin ba tin gbo won te tin gburo won bi kan te tin wa o ijo kan ni si pade okunrin funra mi ijo kan ni si ri eni alanfani si sile to ba tu akoko se re mi infi ero bani soro sita e wa pe wole gbogbo obere egbon ti mo so gbogbo obere pata te ba ni te fe bi won e bi won won si da yin lo inshallah biktoratla je ki ngba te ti salaye to gbe yin de bi fun wa ti won si ti mo yin ati mo npa yin ni won ba tori pe ojo kan ba ya le fi mo yin ton e je bi yin ni bere kin la npe ni islam ibere to lagbara ni islam amu lati ara oruko kan ni ba tolorun so fun nabi wa ibrahim alayhi salatu wa salam jupa juse fun mi to na den so pe ni islam to le rabbil alamin islam ta ba wo ituma re po akoko yin to ti to fe lalafia ti o tete ye awon eyan o na ni esin alaafia latara ka jupa juse si lana ti olorun oni je islam esin alaafia ti olorun ba le ki ola gbe fun gbogbo omo ede eniyan pe e wa se o o da pe ibere ti mo tun fe bi yin e ti ba n down we amo e tun je bi yin ba ke tun le tun ba n tun tun down lapon o mi e se esin islam esin ni ona ti olodun gbe kale ti a fi ri ijobo orun awon ojuse ta se lati ma fi sin olodun ngba olodun so pe wa ma khalaqta li jinni wal insa illa li yabudun mi dan me de niyan o ati alijanu lasan o ayafi ke wa ma sin mi ona ta wa gba simi lọlọrun wa ku sinu islam fun wa alhamdulillah e ti je ka mo nta npe ni islam be ni e ti je mo pe esin ni islam e ibere ti mo fa be ri lo yin pe ta ba njosin orisirisi on kan la kaluku le josin won la won josin na ni be ni han in ti mo fa rin pe esin ati pe ka josin se yato wa laarin esin atona ta ngba josin ona kan soso ta fi nsin olorun keke bo lon se so fun na le qur'an pe ninu suratul hajj ya ayu alladina amanu rikau wasjudu wahabudu rabbakum olorun ni esin mi olorun eyin te wa gbagbo lo te ba fe sin mi o e teriba e wa sin emi olorun ni ifori balẹ on tan pe ni ijosin ninu islam niyan ka fi ori balẹ fun olorun ki de wa se anabi wa muhammad sallallahu alaihi wasallam ki so nikan ni o ti ko soro e koda gẹgẹ bẹ ti sọ lẹẹkan pe a ma n yaba sinu bibeli ẹri kan wa nu bibeli naa ti mo ma n saba fihan awon eyan te ba wo onuwe mati ori kẹrin lati ẹsẹ keji titi de kẹwa nigba ti won ni esu gbe jesu lọ sori oke giga o fi gbogbo aye ati ogo re han pe oya wolẹ ko sinmi esu mo wipe iwolẹ iforibalẹ ni ijosin kini bibeli wa sọ bibeli nigba naa ni jesu wa sọ pe pada kuro lẹyin mi satani ituma pada kuro lẹyin mi satani njo naa lọ ni ausubillahi mina shaitani rajim eke balon ti sonu alquran pe wa imo ya sagana ka mina shaitani nas go faster is be lie you know what semi lalim o wa ni pada kuro leyin mi satani nitori pe ati ko iwe re wi pe oluwo olorun nikan ni ki a ma fori balẹ fun o nikan soso ni ka ma josin ni ka ma josin ibi toro esin esin olorun ijosin fun olorun so ifori balẹ ni gbogbo awon anabi olorun patakoda ninu bibeli gbogbo won fori balẹ fun olorun ejin fun la ni apere meji meta ninu we numeri ori ogun ese kefa number chapter 20 verse 6 won ni ironi ati abraham na fi ori balẹ won fi sin olorun ni genesis chapter 17 verse 3 won ni abraham na lo siwaju o rin die o fi ori balẹ o fi sin olorun
ninu we Joshua ori 5 ese 4 la won ni gbana Joshua na fi ori balẹ fun Olorun so ele toka si wi pe oro t'Olorun so na le Qur'an e teriba e fi ori balẹ ke fi sin mi Olorun Olorun oba le ki ola mama so o fun mo po na ni ijosin so ifori balẹ ni ijosin Alhamdulillah rabbil alamin bi ago mokanla bo se nkoja iseju meedogbon ile ise radio amunbugbemure ajileti fm to kale soke igbadun gambari ni ilu ogbomoso gbowo kibi te tin gbo wa ni eni ojo nla ojo alalbarika ojo ti olorun oba to rojo ibukun si nu re temi ati to se pe ta ba ti le mona ta gba to ta ti ri ti wa munbe albarika nbe nu ojo ni daada olorun funra re lo royin pe alojo oni o yato ninu gbogbo ojo to ku e ori eto oko la na la si wa nikan ni 92.1 mo si ti ni alejo legbe mi ti won tin ba mi dahun si awon bere olokun ojo kan ti mo tin bi won afa yusuf adepoju ti won je asaju alase akadip nigeria o na ni won wa lori eto pelu mi afa yusuf adepoju mo tun fe bi ni bere kan orisirisi awon anabi lo ti wa saye ben ki o te onise nla rasulallah gan to be sallallahu alaihi wasallam ti mo afa bi ni pe awon odise won awon eniun ati anabi muhammad sallallahu alaihi wasallam ngba iru esin wo ni won sin ona wo ni won gba sin olohun allah akbar adupe fun olohun alhamdulillah ko si bere kan laye ti da re sinu alquran ninu suratul shura quran 42 verse 13 olohun so nbe Awsublamna shaytan rajim wala ni sharu alakum min ad-din ma wasabi nu waladi awhayna ilayki wama wasayna bi ibrahim wa musa wa isa an akimuddin wala tatafarraqu fi olorun ni mo se alaye fun ni ori esin esin ta fun anabi wa ibrahim alayhi salatu wassalam ona la fun nu gbogbo awon anabi olorun ni kokan ni kokan ni kokan esin islam la gbele won lowo ire anabi muhammadu sallallahu alaihi wasallam esin na na la fun bọlọrun ti so ninu alquran ni olorun wa pare pe lanu fariku baina adi minu e mo sopin yanu awon anabi omi olorun eleyi nigba ti mo nsoro lekan mo nso nipa awon ojise olorun ti won fi ori bale fun olorun ti won sin olorun awon anabi olorun ti won de saju ojise la muhammadu sallallahu alaihi wasallam gbogbo won islam na mo wa ba ma wa bere be kini tumo islam islam ni ijupajuse si ofin tolorun bi won ba pe ni islam ninu bibeli in ta mo ni ke gbogbo awon ojise olorun wo won jupa juse si lana ti olorun ejin tu fun lapere kan anabi wa isa alayhi salatu wasalam ninu we ta mo si jesus christ ninu we john chapter 6 we john ori kefa ese kejidinlogoji verse 38 o ni emi so kale lati orun wa ki se lati wa se ife temi ti ka lara mi because ki se kin wa se ife ti olorun ninu definition islam tabi ka so pe muslimi muslimi ni eni to nse ife ti olorun so ta ba wa ri pe anabi isa alayhi salatu wasalam wa ni mi na wa se fe tolorun o tumo si wi pe o na je lesson islam ni bi jo melo kan seyin mo lanfani lati wa ni oke okun mo n ba won kan a jo fi oro jomi to roro won wa bi mi le ri ninu awon omode christ ti won jo le su aguntan yi won wa bi mi le ri won ni kilode ta wa muslimi ta se gba pe jesus christ anabi isa alayhi salatu wasalam ta se gba pe muslimi ni pe o mo ya won lenu mo ni be mi ani lati gba be tori pe anabi isa alayhi salatu wasalam yi anabi olorun ni ojise olorun ni ti a gbodo menu abuku kan ojise olorun ni ta wa muslimi gbagbo latoke de sale gege bi pe olorun ba lo ran wa mo wa mu bi kan wa ninu bibeli mo ninu we johannu ori ketadilogun john chapter 17 verse 3 won ni jesu ni iya ni pekun ni eyi ki won ki o le mo iwo nikan olohun otito ati emi jesu eni ti iwo ran iwo nikan olohun otito to fi yan pe iranse olohun ni so eni ba tin confirm o dabi gba ta ba so pe la ilaha illallah muhammadur rasulullah pe anabi muhammadu ojise olohun ni erusin olohun ni aha ile wa toka si wi pe gbogbo awon anabi olohun yi ise ti e ikokan mu wa ko yato ise kan na ni olohun o pe meji ona re o pe meji ona kan na ni o wa gbe ise yen eyo kan na fun gbogbo won pe e lo ma polongo emi olohun o ke de ma so fun awon omo ede eniyan wi pe e gba fun emi olohun e ma sin emi olohun e ma sin nkan mi leyin olohun so ele ni nje islam ni niyan ta fi gba pe islam oni gbogbo won mu wa kolon ba le ki ola
Amina to ntumo si pe esun na kan na ni gbogbo awon ojise Olorun ati onise nla rasulallah o na ni o na sin o jo na kan na ni ibi te wa de na e ba mi dako Abraham lekan ile ta wa mo si Anabi Ibrahim ninu oro yin Abraham ta wa mo si Anabi Ibrahim ile ta won Christian ti won mo npe ni baba agbagbo won mo si baba agbagbo sugbon oju ese Abraham yi ni bi to duro si to ti npepe nbe legbe Haram ni Mecca ni Saudi Arabia kilo fa in to fa na ni pe Kaaba ta nwo yen ile akoko ti Olorun ba leke olagbe kale lati ma fi sin o en to sokun fa re na ni Anabi wa Ibrahim ta ma se Abraham so ko podo mo wa nbe na ti o ma je apere ta ma ri lo tori pe Anabi Ibrahim alayhi salatu wa salam gbogbo wa la gba pe o na ni baba agbagbo awon ka tun pe ni apere agbagbo ṣugbọn mo fi n dain loju wi pe Anabi Ibrahim teri yen musulumi ododo ni o jupa juse si lana ti Olorun o jupa juse si ofin ti Olorun Anabi Ibrahim alayhi salatu wa salam Olorun wa gẹgẹ ba lati se ni ojise Olorun Olorun tun wa fa awon Anabi Olorun ojise Olorun yo lare ibe lati ri Anabi Ismail ibe na lati ri Anabi Isaac so nigba ti Anabi Ibrahim alayhi salatu wa salam to gbo ipe gẹgẹ ba lati se adehun fun wi pe emi o gbe odide emi o wa se o di orilede pupo awon omo re yi Ishmael ati Isaac kin lo be bo se wa na bibeli emi o gbe won ga Ishmael Anabi Ishmael yi ni Olorun ba leke ola lo fi se akobi fun Anabi Ibrahim alayhi salatu wa salam ati Anabi Ibrahim ati Anabi Ishmael awon mejeji ni won wa pawopo ti won gbe Kaaba yen ti won mo Kaaba yen lati mo fi josin fun Olorun so gba to ti je pe awon mejeji na ise owo won na ni Kaaba to je the first house appointed for men to worship Allah so ko le se na ki oju ese re mo wa nbe Olorun si mama jo wa nbe na ni yo mo je apere abadan titi lai lai na oro re ohun afa Yusuf Adepoju re eri bi won se nsoro mu nwo won mu aro kankan lokan yin si pada so sita teyin ara ile ogbo mu nwe ni pe akoko won kawe won gbe ebo po won kewu to dun lenu won won tun wa bere ti mo tun wa se bi won wa mo bibeli de bi pe bi mo se wa nle agbara pelu yin mi ri nkankan wa ju won mu nkankan dani emi o si le rin lai te mu nkankan dani te bi gbawon o mu nkankan won ba mi so ni ti mo si ri Olorun oba oku ise oku ara ese reyin ara le be mi se so temi un teyin ba ni bere mo ro yin e bere iru bere te ba fe bi won e je ki n pere ero ba ni soro won wa nbi wo da yin lohun e je ki n agbe ipele hello wa alaikum salam to lai naam amen Naam. Naam. Ani jina. O da pe n tawon kan fe so fun yin ni pe e mo mo jina si wa. Hello. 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 Ti adupe lowo afa ti e wa yi. Naam. On la kai won. Naam. Bo ti toru mo loju ni pe ki loruko yin na bo le tin pe wa? Oruko mi ni Alufa Ajagun. Naam. Lati ilu Ilodunro. Naam. Bo toru mo loju ni pe awon so pe ibiti Olorun ko gbe ijosin kale. In Saudi Arabia. Nígbà dáa ṣe kà nínú wípé yìí pé ilẹ̀ Palestine ti ilẹ̀ Kenani níbi tí a fẹ́ lọ sí nígbàdúkò ní Húrì ṣe kà nígbà rẹ̀ ibẹ̀ ní ó kọ́kọ́ pàgọ́ tó ìdí rúbọ̀ fún Ọlọ́run tó ìdí jọ́sìn tuntun. Ẹ ṣe ohun àfa wa inú mi dùn pé ẹ ti ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣe béèrè yìí inú ìfẹ́ ni ẹ bá ń dá wọn lóhùn. Ẹ ṣeun mi sọ wípé Saudi Arabia ni wọ́n ti kọ́kọ́ jọ́sìn fún Ọlọ́run. N tí mò ń tà láti sọ ni pé Kaaba tẹ́ rí o náà ni ilé àkọ́kọ́ tí yóò jẹ́ ilé ìjọ́sìn fún gbogbo ayé. Kó tó di pé Anabi wa Ibrahim alayhi salatu wa salam àwọn òjíṣẹ́ Ọlọ́run náà ti wá wọ́n ti wá wọ́n ti wá tí wọ́n sì ń jọ́sìn fún Ọlọ́run. Ṣùgbọ́n Kaaba tẹ́ rí o náà ni the spiritual center of the world. Iná àwàlà báyìí ilé àkọ́kọ́ tí Ọlọ́run bá gbé kalẹ̀ tí ó wà jọ́sìn fún gbogbo ayé pátá tí ó jẹ́ lè jọ́sìn fún gbogbo ayé táàtì máa sin Ọlọ́run èyí ló fà lẹ́nìí tí gbogbo ayé ṣe ń lọ síbẹ̀ ṣùgbọ́n tó di wípé Anabi wa Ibrahim dé wọ́n ń sin Ọlọ́run wọ́n ń jọ́sìn fún Ọlọ́run so bó ṣe rí nìyẹn. Mo nígbàgbọ́ pé wọ́n ti dáhùn ìbéèrè yín àní ẹ̀yin náà ẹ pè sórí 08137 3564 hello. Hello. Ẹ káàárọ̀ ma. Báni láti lè ta pa. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín ẹ kú ètò. Yes ma. Ọ̀pọ̀
Ami ma o. Aha. Ọpọlọ yin o le joba o. Ami, ami. Ọlọrun tẹyin siwaju. A se mama wa Ruth. Soro. Ah, Ọlọrun lo won. Hmm. Ori mo wo pe eni to kirun. Hmm. O si keru. Hmm. Ba ma Qurani to ba. Hmm. Hmm. O le ti mo ko fe bere. Hmm. Re ni. Ni pa je bi soro, ti a gbe bibeli so. Emi ni eje nda yin lohun tori awon ko won o daun ko si nkan kan goda iwe lasan kan bayi won mu ko bo se okokere to ko se pelu won aha amina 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 e seun mama wa Ruth o na ni e tin gbo ni kokan ejeji hello wa alaikum salam to lie e karo e ba wa ku oni egbe radio yen patapata isa lo so ro lati lo re afa isa lati lo re e ba wa dasi lo wa le ti wa de bua naam ah a le re ti won ni lo re na naam eh mu oba ja bo ba se je won ma je ki e gbo e ni bere kankan kan fe kan wa ki yin ni ah olorun fe won ni mi adikile ti wa gbe mu ni e seun adupe ikoni 92.1 ajile tfm na ni en gbo yi afa yusuf ade poju ti won je olori alase akadip nigeria awon ni won wa lori etu pelu mi mo si ni gbogbo bere teyin na ba ni bo se o ki bere inu ori e bi won won o da yin lohun hello e karo o naam aha naam naam mo n gbo yin oruko temi ni amos lati lulorin aha mr amos lati lulorin kini bere yin ejo mo member eni pe no tanda si lori eto number awon le need e ma se yonu e ma se yonu e ma ba wa bo e se adupe o atun ti ni alejo kan ni ebi bai hello wa alaikum salam to la barakatu lati general fabda kim e ba wa dasi naam ibere de mi pe wa to se awon mala awon baso adeboye mo jam so ko jo ti le ko ki won jo se kini ko jo ti se mo invite won ah so ko organize ni ah o da awon boya e ba nda won lohun tori ti tawon fe nu bere ti won nu eh a dupe fọlọrun ọlọrun o mo gba laye wa a nse na a n fi oro jomi to ro oro ile ti o nfa religious harmony a ma n pe christian a pe kódà àwọn tí í ṣe christian àti mùsùlùmí a jọ fi ọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ pé ẹ jẹ́ àjọ wo kí láṣẹ táfìrí jọba ẹ jẹ́ ká gbé ilé náà hello ẹ káàárọ̀ sir ẹ kú iṣẹ́ olúwa pẹ̀lú àmì sà àmú kí alàgbà yẹn ìmọ̀ wọn lórúkọ jésù náà máa fi gun fún wọn amina orúkọ mi ni adérelé ẹ bá wa kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn àbí kẹyìn sílẹ̀ pátápátá ẹ ṣeun aha yes sir. Àwọn olórí wa olórí ẹ̀sìn kìíní àti kejì tí ó tọ́ dàbẹ́ ni pé bọ́yá ìmọ̀ àwọn òkun tó ló máa ń dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà sí. Ẹ̀sìn tó bá ti lọ́rùn gbọ́ tó ma ọlọ́run gẹ́gẹ́ bí ọlọ́run ẹ̀sìn gidi ni tó sì ń tẹ̀síná rẹ̀. Oríṣiríṣi àwọn òjíṣẹ́ ọlọ́run sì rẹ̀ hàn. Tàbá dé inú bíbélì bá ti sọ àgbẹ̀ Jésù Kristì kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọlọ́run bí ìrìnàṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà la gbé mu amẹ́ríkà lẹ̀ bẹ́ẹ̀ la gbé àwọn míì kalẹ̀ ṣùgbọ́n nítorí kó lè máa dìjà torí ìjẹkújẹ tí ọ̀pọ̀lọpọ̀ wá láti máa fẹ̀sìn jẹ́ lọ́wọ́ ilé ni ọ̀pọ̀lọpọ̀ fi ṣe gbogbo ṣẹ́ṣẹ́ ṣé mo gan ọpọlọ gbogbo bẹ́ẹ̀ ṣe é ṣe ka gbogbo ẹ̀ṣẹ́ ń fi láwẹ́ lá gbogbo mọ wa tí ilé ìbá ń ṣẹlẹ̀ tí a bá ń gbọ́ra wa yé alákàkà ò ní ṣẹlẹ̀ nínú ẹ̀sìn mi ìta ń pè ní àlàáfíà àti ìgbàgbọ́ àti orí mùsùlùmí ẹ̀sìn àlàáfíà náà là ń ṣe a ní máa pè lórúkọ tó wù wá ni àlàáfíà náà lọ́lọ́run bá ṣayé fún kò bá nítorí nǹkan mi bẹ́ẹ̀ náà ni muhammed aláwà sàlá ṣùgbọ́n ìgbà fẹ́ bèrè mi pé jésù kìí ṣe sọ pé àlétù sàlám muhammed ẹ̀ sọ wípé sàlàláwà sàlá kí ni ìyàtọ̀ láàrin méjèèjì yìí. Ẹ gbọ́ ìbéèrè tán béèrè. Ẹ ṣeun kí n kọ́kọ́ kí àwọn bàbá wa tí wọ́n pè tán sìn ní àgbọ́yé tèmi kò dá kí ọ̀rọ̀ ẹ̀sìn kó máa fàjà eléyìí tí ọlọ́run bá gan ò lọ́wọ́ sí
gbogbo eni ba n payan to ba n ja lori esin a ma n so koda ta ba ri ewo gba kan tan ta awon kan de ti won payan ti won payan gbogbo eni ba payan lori esin ki se musulumi koda bo ba mo be lowo ti so pariwo allah akbar kin lo si bere ti won so ti won ba abagbo ide larubawa dada nkan kan na ni mejeji ntumo si o da bi igba ti won ba so pe karoso mode karodi ma so nkan kan na ni sugbon ta ba so pe anabi musa alayhi salatu wasalam ta ba ni anabi isa alayhi salatu wasalam na si ni yana ta ba ni anabi wa ibrahim alayhi salatu wasalam idi ta wa ma nse ti anabi wa muhammad ta so pe sallallahu alayhi wasalam ni pe ati anabi ibrahim ati anabi musa ta npe ni mose abraham ni ati jesu ni en to je ka wa da gbogbo won mo na ni anabi muhammad sallallahu alaihi wasallam so baba so be sallallahu alaihi wasallam ati a si so nkan kan na ni a ri pe gbolo mi jeji alayhi salatu wasalam salam wa nbe sallallahu alaihi wasallam salam wa nbe so bo se ri ni unto them is peace or peace be unto them nkan kan na ni mo nigbagbo pe won ti ba mo se so iya koda o tun nkan mi nbe temi na to tun ye mi si bayi bi won se so yi hello hello sir oruko mi so adara fun wa ami adupe fun baba ti o wa ni reto pelu awon idahun si awon ibere won opolopo ni joba loruko jesu amina ibere mi ni wi pe pelu awon alaye ti won se lowo lowo a ri wipe Quran o so nipa Jesu to po da ṣugbọn bi ko soro nipa Muhammad kinidi o ba wa yan nene e ṣeun ibere ti o da pupo ni Quran so nipa Jesus Christ to po ele n toka si wipe o je ka mo pe Al-Quran wa lati odo Olorun koda Quran so nipa aya Jesu Quran so nipa awon aran Jesu se wa ri bibeli se wa lati le so pe o je iwe kan to ni agbara awon oro muhammadu na po nu bibeli ta se research ta ri e je ma fun ani apere ninu we sefenia ori keta ese kesan o wa nu bibeli ta so pe ni ikeyin emi o yi ede gbogbo omo ede eniyan pada si ede kan na lati ma fi josin fun olohun ele toka si wi pe ede larubawa ta fi nsin olohun ati ibo ni o ati yoruba ni o ati hausa ni o prophecy adehun pe de kan la fi ma sin olohun o wa ninu bibeli se wa ri bi kan tun wa te ba wo nu Isaiah chapter 29 verse 12 bibeli so pe a si fi iwe na fun eni ti ko mo we ko ti ko mo we ka e lo wo Isaiah 29 verse 12 a si fi iwe na fun eni ti ko ma ko o wa ni emi be ho ka eyi o si wi pe emi ko ka iwe asotele anabi muhammadu sallallahu alaihi wasallam to ri wi pe nigba to olohun fe fun anabi ni revelation akoko nigba ti olohun ma so olohun ni ikra ikra anabi ni mahanabi korin won mo wi ka won mo wi ko be se ni ko mo be ka ko mo wi ko gbogbo eyan lo gba pe jesu mo wi ka eni ti o ba gba be to ba lo nu we luke ori kerin ese kerin di logun luke 4:16 o wa nbe ni pe nigba na ni jesu wa sinu temple o wa nu synagogue o si si iwe na o si ri nibi ti a gbe ko pe a ti yan mi ni eni ami ororo olo ti o ba mo wi ko ni mo ka so prophecy yen wa nbe te ba onu Deuteronomy 18:18 o ti e po o po o po ko da be ba wo tori akoko wa ipe po bo se nwole eje ka gbe e lo Ekarosa. Yes sir. Alagba oyo Olorun so la to la la fi. E ba mi bere bere yin. Ibere se mi fe se la ti ale te fun lagba Olorun. Olorun ma mu pon won ran ti. Amina. Ibere se mi fe bi o yato fun isate ti so la taro. Aha. So pe alaji won ba jade. Ah won da bi won. Aha. Ni ese yi ka ri pe ibe yen ora. Je je ki awon ira. Temi ibere yin ko ye mi dada e ba ntu bere nkan ti won so ni pe legbe igana aha awon yin o ti e je ma wa nbe ti awon ira ma sa jade ninu mo gbo yin aha yo da ka mu ito ka po si bi ti awon ira ngba je be bi alafo yen tawon le to le ti ngba jade ibere yin o ti ye mi baun e ba n da won lohun e seun ibere to da le bere ninu ito islam
Olorun ba le ki ola je ka anabi wa Muhammad sallallahu alaihi wasallam gege ba lo nse so fun pe la ko de kana lakum fi rasulullah so wa ton accent pe ariko se dada nbe la rojisha la Muhammad anabi ti wa fi ko wa awon eko beyan se nto ko kokko da lati ma to si inu iho so ibere to te ibere to da ni gbogbo bi te ba ti ri iho boya won bi kan gba be koja ko kokko da lati ma to si bena so ko leto fun muslimi lati ma to si inu iho boya yala ninu gbo ni o tabi lara le ni o eko ati to gbogbo e ti wa ninu sharia islam kolon ko gba fun wa amina ha inu mi dun ayo mi kun ibere ni kaluku ibere won si nda won hello ẹ ṣe adúpẹ́ o amina na ma fa isaac amina mi gbọ́ yín dada o jesu kristi o ni emi ni ọdun ti to ati iye a ni a ni bi ni pe ki oluwa fọ ni o ni kristi national garibusa fima gbọ́ ni ọdun méjèèjì ti ṣe ti ṣe papọ̀ pe jesu kristi ni ohun ni ọna otito ati iye ati ki tun ni okay aha pe e seun olohun kun wa lowo emi mo so fun gbogbo awon eyan pe ti won ba so pe jesu ni emi ni ọna otito ati iye oro to so yen ko si so bo se ri gele na niyan gbogbo awon anabi olohun pata na ni ọna otito ati iye ni asiko kokan ta anabi olohun kokan ba nwa so lasiko anabi wa isa alayhi salatu wa salam ta mo se jesus christ wallahi ọna ni be na olohun gba ta anabi wa muhammad sallallahu alaihi wasallam na de olohun ni ri anabi o innaka lamina limursalina ala siratin mustaqim ọna na ni so gbogbo awon anabi olohun ọna ni won kini tume ki se ọna ta ba koja awon na waju wi ọna ta gba de waju olohun fun wa so ọna gbogbo awon anabi olohun eni ba ti tele ona yo ni iye ide to fi jeye na niyan bo se ri niyan mo ni gbagbo pe won ti dahun ibere yin akoko wa nlo were ipe si nwole lori sibisi lera won je ki a gbe ipele ina hello hello nam hello mo ki eni pe wa nam do mo ba wa ran wa lowo amina ni nkan ba won ma je fun ajira na ma wa se iru itosona bayi imara kan te mi wa fe fun won ni pe bi kini ti won se ni general yen beni ki won se amojuto re je opolopo yo wa especially awon mimi won wa o da e se adupe oke won gba yin ni imoran ti yanju e se won adupe ma adupe o e ku ife wa o e se imoran ni awon gba nti won beni kolon ko ba wa san won ni esan olori amina hello wa alaikum salam wa rahmatullahi wa barakatuh naam amina ya jara ni solo la to kewo di ogomoso erama a ti e gbadun won dada naam olohun san won le san amina o pe pe se to wa n waju ina gbogbo eni o ba gbo si timbe olohun ti o fi se rere ti o fi sanfani ni o ami e seun adupe o mama ajala lati okewode ni ile ogomoso won a tun gbadun ju bayi lo ni ale ṣé ẹ ti gbọ́ nǹkan tí afa yusuf adepọ̀jù tí wọ́n sọ fún yín ìdí tá a fi rí wọn wọn ṣe ẹni tí ó rọrùn àti rí bẹ́ẹ̀ àti rí mú àmọ́ wọ́n ti wá ògbómọ̀ṣọ́ ìdí pàtàkì tí wọ́n ṣe wá ògbómọ̀ṣọ́ òun náà ni ṣe rí wọn tá à ń gbọ́ yìí wá àsì tá a gbọ́ ìwọ̀nba ni àmọ́ ìṣá alábìkùdára ti láì ó dàbí pé ìdí tá a fi rí wọn táwa náà fi rí wọn mú báyìí òní lálẹ́ òní sí ọ̀la wá sí ni wá sí ìta gbangba tí gbogbo wa tí a gbọ́rọ̀ ọlọ́run tí a yò ní ìbònú ná. Ní iwájú Latech Teaching Hospital. Ni general mo nigbagbo pe nibi yidi ta yidi john tele aha ibe ni gbogbo wa inshallah ta ti pade afa isofa dipo hello
Dáúd ló sọ̀rọ̀ láti lọ rí. Afa Dáúd láti lọ rí. Ẹ̀rọ kí àbá ọdẹ gbé wẹ́rẹ́ tó wá. Naam. Ọlọ́run ìjọba Ọlọ́run mọ̀ ní wọn ga. Amina. Ṣé ká tó bá ṣàlàyé fáwọn ọmọ ìyá wa tó wà nù ẹ̀dáhùn tí ká fọkàn balẹ̀ pẹ̀tọ̀ Ọlọ́run ó wà pẹ̀lú wọn. Amín. Amín. Táwọn máa jẹ́ kí ó rí ayé kó sàwọn tó fi wá máa wo bí àkókò tó dá lójú ìlàmù. Amin, amin, amin. Ìmọ̀ràn wọn ní kẹ báwọn gba àwọn ọmọ ìyá wa. Torí owó, torí afẹ́ ayé, torí nǹkan tí ń bẹ ń bò mí kan máa wò pé Islam bóyá kò sí téńjì bí àkàn ń ṣe kinní ni wọ́n ní ẹgbàá wọn mọ̀ràn. Ẹ ṣeun gẹ́gẹ́ bí ta ti ń sọ bọ̀ láti àárọ̀ àti ta dẹ̀ tó máa sọ ní alẹ́ ìní àti alẹ́ ọ̀la. Ẹ̀sìn Islam Ọlọ́run ọba Àlékí Ọlá mọ̀ọ́mọ̀ fi ṣe ẹ̀bùn fún wa ni. Bá a bá ti wá tẹ̀lé kò sí wàhálà. Yorùbá máa ń sọ̀rọ̀ kan máa ń pòwe kan pé ẹ̀dá ò lè rìn èèyàn ò lè mọ́ rìn kó rí mọ́ mì. Gbogbo ìṣòro tó wù kó dé láyé Ọlọ́run máa ń fi ìṣòro gbéyàn ga ni. Láyé kan náà Al-Qur'an Ọlọ́run ní sọ́mọ ẹ̀dá ènìyàn rò pé a ní dán wọn wò á dán àwọn tó dé ṣáájú yín á dán wọn wò ni. Gbogbo àwọn anábì Ọlọ́run tá a dẹ̀ ń tẹ̀lé kò sẹ́ni tí ò ní ṣòro kọ̀ọ̀kan. So káwa mùsùlùmí ká fọkàn balẹ̀ ojú ọ̀nà la wà. Ròyíròyí ayé midimidi ayé kọ́ mọ́ ṣì wá kọ́ mọ́ gbé wa kó lójú ọ̀nà Ọlọ́run kọ́ lọ́n túbọ̀ fi ẹsẹ̀ wa rinlẹ̀ sójú ọ̀nà Ọlọ́run ẹja tún mójú táwọn ọmọ wa ojú ọ̀nà láwa yóò Islam yín ó lẹ̀ síta fún gbogbo àwọn ànábì Ọlọ́run àtànábì Isa àtànábì gbogbo òjíṣẹ́ Ọlọ́run pátá kájú pájú sẹ̀ sí ìlànà Ọlọ́run ni wọ́n mú wa tó fi dórí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. So ojú ọ̀nà láwa Ọlọ́run fi sọ fún ànábì wa Muhammad nínú Al-Qur'an pé fatabiyunhu la'allakum taqtadun ẹ tẹ̀lé ànábì Muhammad kẹ lè bá jèrè ẹni bá wà lójú ọ̀nà yóò jèrè. Ohun Àfáà Yusuf Adépọ̀jù rèé láti ìgbà wọn ti dé ńṣe ni mò ń ṣàwọn wọn pé Ọlọ́run kó ara Ọlọ́run dá àwọn ẹ̀dá kan a sì dúpẹ́. Mo máa ń sọ kinní kan fún wa lórí ètò ọkọ̀ láì pé Ọlọ́run ọba báyìí kò dá wa déédéé. Bẹ́ẹ̀ ni àwọn kan ń bẹ tó fi ṣe aṣáájú fún wa ó fún àwọn ní ìmọ̀ tó tó ìmọ̀ pé tí ò bá wá tó àwa o tí nǹkan bá rú wa lójú àní ká súnmọ́ wọn ká lọ bèrè tí ò bá yé wa ká yé ṣe ìfẹ́nú ìfẹ́nú ò ṣe é ṣe ẹ̀sìn Islam àfi ká tọ àwọn onímọ̀ lọ níwọ̀nba náà wọ́n sì ti bá wa yànnà náà ṣe wá rẹ̀yìn ara lé lẹ́yìn náà bá sì ní ìbéèrè kan ìpè ń wọlé lóríṣiríṣi àmọ́ mélòó la le gbé tó bá yẹ pé ẹ̀yin náà sì ní ìbéèrè àǹfààní wà ẹnikẹ́ni tó bá níbèrè ẹ lè pàdé Malam Àfáà Yusuf Adépọ̀jù ní pápá Kírun àtijọ́ ní ìdojúkọ ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn teaching hospital tó wà lágbègbè general nílùú ògbómọ̀ṣọ́ alẹ́ àti alẹ́ ọ̀la aláìdèdè aago mẹ́wàá ẹ pàdé wọn mẹ́ ìbéèrè kí béèrè tẹ́yìn bá fẹ́ bí wọn ẹ̀yin ẹ mójú ajé ẹ mú kò ní sọ ẹ̀bí wọn níbèrè mọ̀mí fi ń dá yín lójú pé wọn ó sì dá yín lóhùn pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ bí ẹ ti ṣe mọ́ ṣe ń dá yín lóhùn bí náà ni. Hello. Wàlékún salam rahmatulahi. Alhaji Bashiru Jerome láti Ìlọrin. Naam. Mo kí àfáà mo kí ìsáàtì wa púpọ̀. Naam. Ọlọ́run ọba láàánú tó kùn yín nímọ̀ yìí tọ́ra yín wá sáyé Ọlọ́run ní kúrò ẹ̀mí. Amina. Ẹ̀mí gúngún téèyàn fi ṣiṣẹ́ irú rẹ̀ ní àṣepẹ́ Ọlọ́run fún yín. Amin. Gbogbo tó wá jáde lára yín àbùkù Ọlọ́run níjọ́ kan. Amin. Ẹ dákun torí tọ́lọ́run tẹ́ gbé lọ́wọ́ ìṣe Ọlọ́run gidi ni o. Ìyá àjìgidi òun ni torí Ọlọ́run yàn yín wá ni. Ẹ kéwu ẹ mọ báíbù ẹ kàwé àti wọn dáńtọ́ lérí Yorùbá. Gbogbo omi tẹ bá dáwọ́ lé gbogbo àṣeyọrí lọ́lọ́run jẹ ọmọ ajẹ́ pẹ̀lú. Amen. Nṣá Allah ìkúdé rántí láì ọ̀rọ̀ ojúkójú tó bá wù yín lérí tẹ gbé lọ́wọ́ ojú náà máa jẹ́ tiwọn ni. Amen. Ẹ̀mí kúkúrò ní jẹ́ ti yín kò ní. Amín. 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 Wàlékún sàlámù. Ẹ ṣeun bàbá wa jazakallahu khairan. Àkókò wa ti lọ ìgbé gbogbo ìpè tó ṣì ń wọlé mo ti sọ fún yín ẹ má bínú tí ń bá ní àǹfààní láti gbé àwọn ìpè yìí mọ́ àmọ́ mo ti sọ pé kí ẹ mú ojú ajé kẹmu kò ní sọ ìpàdé wọn ní pápá Ìkírùn àtijọ́ Yídìhun tó wà lágbègbè general Ali Oni àti Ọlá àmọ́ tẹ́yìn náà bá ṣì ìfẹ́ béèrè pé ọ̀nà tí yín jìn ẹ wá fẹ́ wò yí pé ìkankan ru yín lójú àní ká wá ìmọ̀ ká mọ wá ìmọ̀ ká mọ wá ìmọ̀ ilẹ̀ ti gbọ́ tán ti dá wa lóhùn lọ́lọ́kan àti èjèjìun nọ́mbà Àfáà Yusuf Adépọ̀jù onípè sí etí gbọ̀yìn tí ẹ lè pè wọ́n sí 08033788439 lẹ́ẹ̀kan sí 08033788439 òní nọ́mbà tí wọ́n gangan tẹ́ ẹ lè pè wọ́n sí tí ẹ béèrè ìbéèrè tó ẹ bá fẹ́ bí wọ́n bóyá mọ̀ràn kan ni gbogbo kíhun tẹ́ ẹ bá fẹ́ bí wọ́n wọ́n ti wà fún yín bá mi gbà àwọn aráalé ní mọ̀ràn ká fi ká di ẹlẹ́ torí pé àkókò wa ti lọ. Tó a dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah. Imọran kan o se na ju pe awa ta je muslimi ati wa loju ona tara. E wa je mo Olorun l'Olorun ka de mo josin fun Olorun wakati marun wa ko mo pe pere pere ka mo papo bi ba ti so pe apapo run nunjo na loju ko ri be o tori pe o je aran o nje osan o nje ale a le je meteta lale a si le je onje aro atosan kala je losan a gba pe onje osan na la nje asiko run o dowo wa Islam o dowo wa awon omo wa o dowo wa tori pe Olorun ba le ke Olowo bi wa le re pe bawo la se dari awon omo wa o se pataki fun awon ninu Islam gbogbo enikeni ti ba wa nbo nibi wa si teni Olorun ba ba so won debe layo atalafia e si pada na layo atalafia assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh alhamdulillah pe ati ri won ba se ri won na la sare wo pe anfani ka mo jo lo in la fi mu won wa si ori afefe nbi alhamdulillah rabbil alamin afa yusuf Adepoju ni won ti da wa leko ni ori eto oko la fun titi tose yi e mo pe ba se ma ngba lejo won nu ngba tan bo mi ni le daruko mi ni le katan tori pe eni nla eyan nla ni won Olorun ba tun wa fi awon enire o fi ro kirika won won po nle agbara pelu mi amọ ngba ti won bo mo ri Alhaji Azan Buzari ti won je Amir Akadip ni ile Ogbomoso won jo wa le agbara nbi ni mo ki gbogbo awon iso ti won tele won wa na ati gbogbo awon eyan patapata mi ni akoko ajo ti lo lati le ma daruko ni alhamdulillah pe abere tu pelu bismillah asiti n pari e lo pelu alhamdulillah Olorun ba to fun wa ni eyi ni ojo nlojo alalbarika bayi ko ni dawo ike ati ori ati anu eduro ninu aye gbogbo wa line fi akochufu loruko ni asafa toju lotu eto yi nike oyiwo ohun lokede eto oko ola loruko mojida kanje amoju ero ni won lo wa lenu ise lowo lowo ade bola sanusi oni oruko temi mo n dagbere fun yin fun lojo nla toni fun tose yi pe yoku o tu di ni ojo mejo inshallah bi kudirati la ki Olorun ba ko so wa ojo mejo lo masalam.